fe bi o n bi re kan bi e bere lowo e o wa la kure o wa ku bi 50 naira awon to n reji pe ko send you we send e iyawo le baba bo ni bi masara ti toju ko si ba le mi oni na te wa re ni ati dana yin na ti wa era any 15 naira kin fara bere kin fi je omi obe ni na kin a oni n be nri mo wa ni je lo mu wa o wa fe re sokoto nu ile lati mu 15 naira ni iya ba pe iya re ba pe adura sa ti ko emi na ni olorun ba ni dakun ni wa so n fira karosini eh iya ni o gba wa so ni abi yawo re Bismillah. Mama sin belaye si mama belaye mama yin be si ya nbe ni omo yi o ni toju iyawo do ebi o ha ni loko mi eleyi yo fe bi paya ni wo ife mo oni ni ife mama re oni ni ko fe mama re ye ile yo tori iyawo yo fe bi paya ye oga ye aja bi bari oro lala ma wo o ti dara fa ni 10,000 sama le wa kale le wa kale yo pe ma jo ku pe ah la o aja graphics ma bo aja ma bo wa o ya ki wo le yanju e sorry to le dawun re lasan 10,000 le je gbesi baye mejeji o je 20,000 te je kan olohun san aja bi hari o je gbesi 10,000 kale olohun o di 30,000 ti mo pa loju ese alhamdulillah alhamdulillah la isi wahala aja de la fils e anise iya ni o gba ni abi yawo an meji na sin ta futi meji tin be lodo lo na ni na odun temi kere eh now a'udhu billahi minash shaitanir rajim bismillahir rahmanir rahim questions yi oni agbara oluwa ninu video yen un lagbara gan amo wow le dare po owo mi ni okay now bismillah question yen ni agbara gan and eda eyan laye mo ma farabalẹ fi mo ba farabalẹ ba so oro yi ni to that o ma le tori mo mo pe o ni fe olodun latara mi eh emi na ma on the tora ara e wo ti o ma se fun yan ni anabi o sara ni pe to ba ti pe yin pe e wa se wa si fun mi ma so pe o bc o eyo ki bc te ma le ko ba se wa si won lo de gbudo tun so de ko ma so eni yen wi pe ah wo o te ti wa wo wa ah 2 hours o ti to mi o ti su mi bayi kini kan so latara pe mo mo pe o ni fe olodun lara mi to ba de n gbo wa si mo se fun e o ma nife inu e ma dun le lori so emi na ma wa so to inu e ma dun le lori ti ma fi se ko ti anabi so fun wa sala bismillah anabi lo so fun wa o ni boka to lo sibe question yen o le gan fun eyan so wa ri sise e ko ni te ma to ba ti di pon bere oro o ti sise e wa ko ni oran won idahun yen loran o get what mo so sori pasuma olopo lo ni o ori boye down yen ko mo o le na ni ke ba wa tu akoko nkan ma fe be lati
point yen ni o o get by lati point le kankan debi to dun lo o ni eyin na le ma ba wa tu kilo mean by that ni wi pe to ba ro pe boyo ni o yin ni so pe e eda kun le lohun ni mimo to ba won pe kini to ba bere kin lowo normally to ma ni ke bayi lo se ri bayi lo ye ko se ri na to ba wa denu alquran to ba ri pe difference nkan kilo fe se o n ja si wi pe anabi so fun wa pe olohun so bayi abi o n gba o n tumo se pe olohun olohun ni mo ju gbo wa lo niyan la alquran fi wa alquran la ma wa tele so iwo na to ba iwe eyan to ba gba iwo na iwo na ni mo na nkan ta won eni olohun ta ti o gbo awon awon yan panu po pe what awon eni olohun leleyi ti won ta to ba ni pe rubbish na so so ware ti wo pe nteni yen pe ni right yen a bere si ni ma di wrong immediately waju olohun in ta won ye ba so pe right ni won ni eri fun to ran ni mo npa e olohun fun won ni mo nipa e won ni eri fun abi mo se nbo ni mi ti de o bismillah again so ohun wa fast person ma so fun wi pe eyin le ma ba tu itumo eniyan nibe yen e keji pe mo fi so wi alawo ko so wa fi so oro yen ni niyan pe si se ton bere yen ko se yaro ma fun lowo yen last card yen ni abi yawo to ti kon ti bere question yen i down re gogo ni wahala si se eko ni wahala mo kọlọ wa ran wa lọwọ ka fi le down ibere yen ni ma fun eleri meji kan to eri kan alakoko to ba je wi pe afa yin o daruko yawo bi mo se gbo re bi pe to ba ke o 550 to ku lọwọ eniyan ya wa ko fira bread kini kan mo wa ti sare olodun alhamdulillah rabbil alamin olodun sare gbe haya yen simi lokan le nkan na wi pe yàwó gbọ́dọ̀ fọkà ó gbọ́dọ̀ fún ló máa tàbí ó gbọ́dọ̀ fún kí dẹ̀ ni háyà yẹn ni wípé ọlọ́run ní pé gbogbo báwo ló sọ háyà yẹn náà bọ̀ jẹ́ kí n tún fún ẹ ní yorùbá ó ní pé gbogbo ọmọ tí gbogbo fẹ́ rántí ẹ̀ bábìnrin mi fẹ́ sọ̀rọ̀ sọ́kùsọ ni o láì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 
ma se pa kankan ninu ara awon omo yin kilo mi ba kilo lo mi by that olorun ni pe ke ma se pa kankan ninu ara omo yin o ni wi pe e ma wo pe a ko sowo ti ma fi toju omo iyawo mi de loyun je ka lo se o ni e ma se pa e gburo pa olorun o ko wa duro sori omo nikan o ni tori pa wa la toju awa la ntoju omo te nso yi to mo yen ba de awa la ma toju e awa la ntoju omo o awa la toju oyunu la toju omo ati eyin gan fun lara yin a je pe te o ba de se kikan fun yawo yan ola lo nja ti fun yan iwo to je pe 1000 naira lo wa fun e tele tele igba to ba de pe o fe yawo 2000 lo ma wa fun e to ba de pe o bi mo 3000 lo ma wa fun e o gburo ma le ni gburo ma din to ba tin din keyan fura si nkan be nkan sonu owo e kan so owo eni yen sonu keyan yen gburo fura si ni yen ba yen mo ni gba ti mo wa ri pa afa tesi waju o wa gbe yawo ah ko si ani ani tori pa nabi muhammad rasulullah sallallahu alaihi wasallam o lo soro o ni wi pe enikan ninu awon sahabi nabi muhammad sallallahu alaihi wasallam o ni e ba mi la ilaha illallah wasallam o lo ohun lo o lo ba nabi sallallahu alaihi wasallam o ni pe ohun lo se ise ohun wa ri 10000 naira o lo ohun ri 10000 naira oni no olohun ni o ka so ko 5000 naira olohun ni 5000 naira oni pe ohun wa I pe bawo ni ko ohun se wa nna iwa nabi muhammad ohun se olohun to mo ko o pe leda anumo sala wa nda olohun wi pe lo fun iya eni oni ko da si melo da si meta oni fun ya iya eni o ko oni ku fi awon je 2000 be o ku elo ku 3000 be o wa ni anabi bawo ni kin tun se kini kin tun se na se o ni pe lo fun ya eni 1000 o di elo o di 3000 o wa ni anabi ani bawo ni kin tun se na o ni pin 2000 yen si meji o ni lo fun baba e ni da kan baba gba elo ba 1000 iya gba elo iya gba 3000
o wa ni wa nabi ani ba oni kin to se na se o ni yoku yen pin si meji lo fun ya ini da kan o ni ba oni kin se na se o ni so wa di yoku ida kan to wa ku iwo lo na ida meji to kun ngba to kun ba yen ta ba ni ka ma si pin yen lo o je ko nja si pe iya gba 3500 baba gba 1000 ohun gbo gan wa gba 500 fun ara lara ara re eni ta de so yi itan ma gbe wa be itan gbe wa be eni to ni yawo le ni ado bi o le daru wo pe lo fun yawo lo fun kini kokan to nja si pe iya e lo gbudo fun ni 50 naira to seku lowo eyen ai wa ma fun ya eyen o ma jiya tori pe Olorun loba to pe Olorun ba to mo nkan to na so da kwa pe ohun lohun men to wa loju ona ohun te kaluku yin ba wa bo won te ba ba mi emi Olorun te ba ba mi emi ni ma fun kaluku ni ero ise to se wala san lo ko pe pe ni e pe eni Olorun le eni gba kan le to ba ti di pe Olorun ni pe ohun lohun men ni to wa loju ona ninu gbogbo yin kun da gbe ni ko le da re de kan amo Olorun wa joko ye wa wi pe ninu awon oro wi pe na sasa o ni ele o nira lati le wo ina latara ayawo yin iyawo yin lo rorun fun lati le wo na lara yin o get me modi fun la diti yen ni gba kan bayi bo ma tun ele ti aditi yen to ni wi pe itan nikan ni o mu eni yen yo fe yawo meji oko eyawo fe yawo meji ikan wa ma lo party dada ikan gbi lo party o ma kirun dada ngba o ma sun dada o ma buru ma se gbogbo e ngba ton ku eyi to lo party dada o wa lojo na eyi to kirun dada o wona oni kilo de eyi to lo party dada e toko ba ti pe ni akoko mo fe ba esun abi mo fe mura ise abi gba abi kini kan abonje arisade se gbogbo e foko adoko lo le kan na ni ko wa party kokko pe asare wale bo yi ton kirun lowo ni to ba koko ba pe o ma ni but I'm praying now olorun ju e lo now o ma sare ma kirun lo o ma ma sin olorun si gbogbo e ko yin ran ti oko olorun wa leta re ni latara pe o sin emi olorun bo o ran ti oko e o ma wo na eyi ti o ti e ki raye ti irun ko se kun na kirun bo irun e o po party e po everything si ayeye e po amo o se kini o n ke oko e dada Olorun ni pe kini iyen ti e ma bo lodo emi wa ma sin mi wa ma je gbadun ninu aloja na o get mi o ni mo fi so pe o lera o rorun fo birin lati wo na latara oko e amo iyawo amo ko o le lati wo na latara iyawo e eni to rorun lati wo na latara e o ni iya e ohun lo de tun rorun latara lati wo jin latara e atara en to tun lati wo jin na o ni latara e ja e gin to ran na bi mo ro tun fun abe o ni pe o se fun yin o awon tabi wa pe awon olo nba wi ta la nabi ba sallam o ni ko se o ni o se fun o ni o se fun eni ti o ba iya e laye eh awon obi to ba won laye ti o wa wa lojo na o ba won laye o ko wa tun wa wa lojo na o nipa yi e ti ta teni yen o se fun to nja si pe kini atara iya yan le yan ti ma sise alojo na itan tun gbe wa laye anabi muhammad rasulullahi sallallahu alaihi wasallam na ni o ni pe ikan ninu awon eyan o fe nikan o fe ku emi yo wa bo lara e ha anabi wa debe won wa ti ta iku o ti toko ku as in time ready to amo emi yo bo lara e na ni ko si nkan to se to emi o bo lara e don pe yawo e ki lo ko e se fun e abi kini kan o lo ko won o se yan kan kini kan ah okay ngba kan o ya e lo pe ya o ti degbese gbogbo awon to gbogbo nkan to won je ni gbese won ni ko lo san o san still na emi o bo lara e o se nje nira o se olorun sallallahu alaihi wasallam o wa debe o de o ni wi pe ki lo sele o lohun no mo ara ni anabi ni e lo ba mi pe ya e wa sallallahu alaihi wasallam won pe ya e de won ni ki lo mo ise o ni ko se ohun o ni anabi sallallahu ni pe iya o so pe omo yo se o ni hun omo yo so hun omo to hun ni fe ni okay ko so ala to ba ti mo po omo yo se o to ni to omo yi ba to ba se o to ba ku o ina la wo o ni iro ni o kini ko omo yo so hun gbe kan won ni ko so ala anabi ni e lo ba mi wa nkan to fi do nkan wa nigba yan ma pe nigba yen bo nsi a ma pe ni petrol abi kan kan kerosene elo ba mi wa pelu opopolopo lagidi
e ba mi da ina yen si bi kan e wa gbe omo yen ko ti ku o e wa gbe sori esunna bo se gbo eni ko nitori pe to ba ku tele tele na ka sunna yen ta na bi so ko le ete ku tori to ba ti ku tele en to ba pada a ku na o ma lo jona ni so ka kuku fe kan ba jona lataye lo iye ba ni he la ilaha illallah wa la sala sori pa no bi pe ni la kaye gan o dogbon fogbon fi trigger iya e ko soro ni o sure ko de si won ta ban gbe kun e mo o ma ta ti were ohun na sun lowo ni o ni abi ama ta nso o bo to wa gbo pa be ohun na rest lowo won enjoy na ara e kan ni gbo yen to bi mo wa to ko wa do ni nice time lowo to ba gbo ko mo yen sun to ko ke la so a dide ko lori lori oko e abi ni bi to nice time lowo a dide asari lo o get be o dogo fi yen trigger o dogo an an sala dogo fi yen trigger pe ko le soro that's why ko be so o ni eh no o se olon e ma do na kini kan eh o se mi lo to o se mi ki lo se to fi se o ni e ojo kan bayi mo so fun wi pe ko fe iyawo meji o ni rara ohun o le fe eyo kan lo ma fe nkan to fi se niyan la ilaha illallah wa sallam o de se olon de mo pe eh iwo mo yi o se iya e iya e ma gbo olo anabi lo de so fun wa wi pe alekun wa lo so fun wa pe masina abi o ni pe e fe meji e o ke fe meta o ke fe merin o ni amo tagbara yo ba wa ka to ba se dede e fe eyan kan won won be lo awon sa ah la ilaha illallah oro yi ma fe to ba 15 minutes ki to dake ma gbo to no fe ku ora sa da ko to ka won ko mi dada ka mi ka mu mi ka ko ra wa won ko mi dada anabi anoko wa sabe wa pe ah awon fe so mejo mejo anabi wa ni pe so re se dede oni won wa se dede oni ton ba pin dede pe won ba se dede oni ton ba ra nkan bayi fun yawo won ma ra kan bayi fun oko le ma so won ma ra bayi fun yale kini ogun won ma ra kan bayi fun anabi dede ko yen ta lo le se dede nu yin elomi tun nawo ipo ma se dede oni ba lo se ma se dede oni pe to ohun ma oni ton ba pe ohun ton ba lo hoja to ba pe red ni I also manage my Larasho, family, my Vumba, I won't the same time. I have been in the deco, only to the to buy a call on the kind of puny for the tongue or the tongue. And you're in Taro, she did, and the character to know all of my she did, only Baulo, she ma, she did, only Bong, she ma, she did, any woman pay ya wala coco, Bulu, Lofer. Ya well, like a jigini, Lofer, ya well, like a red, Lofer, and like a yellow Lofer, Omar, Trancon, in Caton, Caluku, Fer of one. And I'll be needed, they call me, Toriti, ya, what of Fer and red, to bari, to wabulu, o to ba fit, ya, la, like, Jumon law, they call in no, to need do, la, ila, ila, la, Muhammad Rasalam. Only Talole, she de de, I can't jad on in nam, on your lawn, on de de ni mi. O wa se dede oni lona wo oni to n ba lo ra osan han to n ba lo ra osan ohun to ba lo foja o ma ra osan fa won yawo ohun meta meta no mo se ma ra fun won niyan orikun ojori anabi ni dede kon ni to ba je pe eyi to ra fun yin o pon se bo sa ma duju ra won lo ti yin o ba wa dun ti yin o ba dun nko eyi to ra fun e to ba dun nko kilo fe yesi oni halagbar anabi wa ni so ninu yin ko se to le se dede afike boya ke fe kan duro se yon kan abi ta ba nsoro dede ori pe o hard lati di se dede ayen lare mi ati e o ka wa ma so dede boyo ma wa mu osan to ra wa wa fun gbogbo e po soju kan to ba ti fun soju kan eh eh o ma wa won ni cup fun won ta lo le ma se iru wahala ba yen sin so to nja si pe kini anabi ohun wa nso pe ohun fe duro sori eyo kan to ro mo kun won le si dede bo iya e so fun pe ani fele keji o wa lohun fele keji in to fi ko agba ko lodo iya eni lodo Olorun iya wa ni anabi wa ni ha okay ni se to ti wa ri ya ti inira to mo nje ki wa lo fe so ba o ni ah Olorun ba ohun saforijin fun to ba pasu pe to na ni ko ku ku rorun ki rorun de ba jo olohun ma jo ko wo na o ba be adura kete to n sadura na tan omo e de pe polo kele motu shahada la ashyaru halla ila illallah wa dawla sharika la wa sharuna muhammad rasul o de ku jeje adura igba o wa admit sali jena be yen to n ja ti pe kini odo ya eni iyawo e ko lo fe se kini lo fe han lo fe se ogun to fe se yen fun tori iyawo en gbadun lopolopo gba ti iya o gbadun han iya tori
agba ti de lara ya ko si oko to fe sumo ya to wa ti go tutu mo but iyawo iwo sin sumo ya we ara agbadun kon ni so de sumo ya we iya e na ni o le sumo ye lori bed iyawo e o ma sumo ara agbadun kan na ni to nja si pe kini ti okunrin ba wa oko ba wa ti ko wa so lowo e to wa ku 50 naira lasan ti iyawo wa lo boko to ni ba le mi fun mi ni 50 naira to nbe lowo e better life fun mu fe fera bread ke sare je mu fe lu bo ti wa fe lo mu ninu apo sokoto iye e ba pe o ni oko mi sare fun mi ni 50 naira mu fe fera karo ti sinu stove ti won fi dana se iya ni ko fun ni abi iyawo re ni gbogbo ninu aditsi ninu alqurani itan gbe wa o ni pe iya eni ko fun ma se fun iyawo e iya eni kini oni ko fun assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Thank you for watching. Kindly subscribe to our YouTube channel and follow us on Instagram @muslimreligiontv.